bí ẹyẹ afò tí kì í fi ọ̀sán fò tó bá wá fò lóru tó wá jábọ́ sí ẹ̀bí òwúwí ni. ẹ fi mílẹ̀ yá ẹ fi mílẹ̀ ìyìn lọ ìyìn sì lọ ẹni kò sí ní tó ṣẹlẹ̀ ìyìn lọ. èmi fàyà lẹ́yìn wọ̀ mo ti ti kọjá lọ sí ọ̀dọ̀ eléyìí mọ́ ra bàbá àwọn tí wọ́n wá lọ́tọ́ wà á mọ rírì mi nítorí pé àwọn aláwòye àsọ̀kọ ayẹyẹ ni. ọ̀bọ ti yẹ ọ̀wá tákìtì èèyàn mọ́ ìwọ ló wá padà tákìtì ọ̀bọ. obìnrin tó sọ̀wànù tó fi rẹwà tó wá lóhùn lórí ọkùnrin tó wá ń tojú léka dákun mo fẹ́ bí ilé ìrọ̀rọ̀ ẹ̀yọ́nú ayé wo la fẹ́ ṣe fẹ́ni tí ò níwà. wọ́n ní orílẹ̀-èdè ti ń bàjẹ́ lóòótọ́ tó bá sì ti bàjẹ́ ó ti tọ́nù torí ìrànlágbàlú kankan ò rí àtúnṣe sásìkò. ẹni tó rajá tó sọ dé ọ̀run ni mo lẹ́ni sí ọjọ́ tó bá sọnù ará ọ̀run náà ni ó pè ní ọkàn wa. ọ̀dà bó ti ń dàbí láàmú tó fún mi nísìnyí ìwọ náà ní nísìnyí. gbígbá bá gbọ́ mi tó bá rẹ gbá àwo làá tún mú kì í ṣe ẹrọ apẹ̀rẹ̀. àṣé lóòótọ́ ni òrìṣà ni wá bí a bá ṣe mọ̀ ọ́ sí bó ṣe máa ń lò. ìgbéyàwó ẹ̀yin àti Kọ́ládé kò ní lè ṣeé ṣe. ìwọ fi ìgbéraga ìgbéraṣẹ́lẹ̀ tí wọ́n ń wù nígbà náà ó fi ń ṣe ìgbéraga sí èmi. ṣé o ti wá rí báyìí wípé ẹni bá ṣu sí tí ọ̀nà àti lọ gbogbo ni kó bá ìsísí níbẹ̀ tó bá ti ń padà bọ̀. Kọ́ládé o ní òun mo dé ọ̀rọ̀ ọ̀fẹ́ tó o bá ń sọ mo ṣètò ló bá ní èmi o ṣerú mi lọ ń wí mi òun ò lè fẹ́ mi mọ́. ẹ̀bẹ́ yìí ò mọ̀ pé gbòǹgbò tí ó kọ́ ni lẹ́sẹ̀ tó bá ṣe pojú rí ni ẹ̀gbọ́n mi kò ní ṣìṣe. bá a bá sunkún títí táwọn ní rẹ ní lẹ́kún ìyẹn máa ń ṣùpẹ̀fẹ́ ni mi. má jẹ́ kí n kúrò fún mi ṣé rí tí ò bá ti ní dúró de ni a máa lọ ń dúró de ni. bẹ́ẹ̀ ni ṣé rí ìdíje tọ̀tẹ̀ yìí mo fẹ́ ká gbáradì dáadáa kó tó àwọn alágbọ́dọ̀ gbogbo òkè. àjọ̀dún ilé ìta bẹ́ẹ̀ ni mo fẹ́ kí gbọ́ngbọ́n kan sí. kábíyèsí eléyìí nìkan kan o mo ti bọ́ sọ́jà mo ti dára lọ́jà mo ti lọ bá ìyá lọ́jà. ìṣe tó bá gbẹni ó yẹ ká kóbì fún èyí tí ò bá gbẹni kò yẹ ká fowó rẹbì fún ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Kọ́ládé ó ṣèyìn. ṣé wàá di ti Kọ́ládé ọmọ mi kẹ́ ẹ mẹ́nu bá ẹ fi ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ ẹ má dúpẹ́ kankan. onírẹ̀ tó ń sọ wípé ẹrù àná rẹ làwọn gbé wá àbí kinní kan ó wá jẹ́yà lẹ́nu fún mi. Kọ́ládé àgbàlagbà tí ò ní ṣe ní bá wọn sì ń kú àbíkú òun ní ọ̀rọ̀ olóyè ọ̀tún. dúró náà ṣojú òkè ń tiẹ̀ ní àgbàyà kí dánidáni irú ìwọ sí Ọmọlára àti Kọ́ládé. ẹgbẹ́ mi ọ́ ẹgbẹ́ mi ọ́. Ọmọlára. ṣé wọn mọ̀ pé ìwọ ni ká fi ọwọ́ kólẹ̀ àṣà yàtọ̀ sí ìṣe àṣà ò sì papọ̀ mórìṣà tó o bá wá dé o máa fi yí ọ wípé ẹ̀lúùrú rẹ tó fa wàhálà òjò á forí ara rẹ̀ gbé wàhálà ìdí ni. ti jẹ́ bẹ́ẹ̀ náà lẹ ti gbọ́ yìí o établissement Ṣọládé gbogbo ìsakẹ́tì àkóríire ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín dúpẹ́kẹ́ ó ń ṣe ségesège kò dúró re àbáwọn nǹkan míì lẹ̀ ń wá ní établissement Ṣọládé ibẹ̀ ní kẹ́ máa bọ̀ torí iṣẹ́ tí wọ́n yàtọ̀ tẹkinísì àkọ́ṣẹ́mọṣẹ́ eléyìí tó tún lóòótọ́ níléeṣẹ́ établissement Ṣọládé tẹ́ ẹ bá dé ṣọ́ọ̀bù wọn ní àwọn kọ́ọ̀kì oríṣi kọ́ọ̀kì tó wù tẹ́ ń fẹ́ ẹ máa bọ̀ àwọn ṣàyẹ̀ òpótà bọ̀lọ́kọ̀ọ́jọ̀ kan ó wà ní ọ̀dọ̀ wa bàtírí ilẹ̀ ń fẹ́ ni ẹ̀ǹkásáàbù wà lẹ̀ bí yẹpẹ̀ wọ́n ń ta àwọn tàtíìlì ìkran gbogbo ìkran tó wù tẹ́ ń fẹ́ ẹ má lọ sí kolo síbàdàn mọ́ òun tẹ̀ wọn lọ ṣòkòtò ó ti wà lápò ṣòkòtò yìí ní établissement Ṣọládé tó fìdí kalẹ̀ sílùú sàkété àwọn kátìmí wa tó wù tẹ́ ń fẹ́ àbáwọn clé USB CD vieille wọ́n ń ta àwọn òfẹ́ MP3 tó jẹ́ original ọ̀dọ̀ Ṣọládé lẹ́tìrì wọ́n tún náà àwọn burúkú fọlọ́kọ̀jọ̀ kan onírọ́bà ni àbólókùn gbogbo àwọn accessoires portable ló wà ní ọ̀dọ̀ wọn bíbá établissement Ṣọládé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ technicien wọ́n ti wà ní établissement Ṣọládé àìsàkáìsì tó wù tí portable yín bá ti ń ṣe ohun kọ́ ni àbò ń gbéni lọ èkìrán fọ́ ni àbò tó bá ti wù tí ń ṣe portable yín ẹ̀ sáré máa bọ̀ wá sí établissement Ṣọládé ẹ̀ ti ń béèrè ibi tí wọ́n kalẹ̀ sí
établissement Ṣọládé wà ní ẹgbẹ́ arrondissement 1 ti ìlú Ìsàkété bàbá kọjá plaque tó wà ní páàkì mọ́tò ti ìlú Ìsàkété ìbẹ̀lẹ̀ sì rí wọn bóyá fẹ́ bá Ṣọládé sọ̀rọ̀ ẹ pè wọ́n sórí 66 69 06 30 Nigeria number wọn nìyí +234 90 31 94 37 16 Ṣọládé gẹ́gẹ́lẹ̀ ń bá sọ̀rọ̀ yẹ établissement Ṣọládé àwọn àṣẹṣọ àpótàpótẹ́ ń fẹ́ àbí pọ́tàpù yìí tó wúkọ́ ẹ má gbé lọ síbi méjì établissement Ṣọládé ni kẹ́ máa bọ̀ igi tí elégèdè wọn bá fọwọ́ bà ti Dubai ní dùn établissement Ṣọládé àwọn olómo ti fún tẹ̀dọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bẹ́ẹ̀ni gbogbo ẹ̀dá tó bá ní kí wà àdìo kó o máa lọ rè òun lòun délébá torí wọ́n ní àgbàlagbà ìlú báyìí lórúkọ babaláwo ń jẹ́ àárín rẹ̀ kò sùn fún ọgbọ́n di òun ṣẹ́kẹ́ṣẹ́kẹ́ àbí àwàràwàrà tó ń pè wá àti ọ̀run ó rẹ̀ sọ́fà jẹ́ ó rẹ̀ àríra omeyekele ó fi láwọn aṣèlú lórí ọmọ ọjọ́ ọ̀run níwọ̀ ọmọ àjáyé làwọn ọmọ àjáyé kò sí ní pójú gbólógbóló ọmọ ọjọ́ ọ̀run torí pé kíni ìwọ tí wọ́n orúkọ tí ń jẹ́ tí kò gbọdọ̀ ẹmọ ìwọ tí wọ́n orúkọ tí wọ́n rò gbọdọ̀ òde ìwọ tí wọ́n orúkọ táìsàn jẹ́ táìsàn gbọdọ̀ sí ọ wà lọ́ọ̀rẹ́ ọ̀ọ́lẹ̀ àyùlọ àyùbọ̀ òun lọ́wọ́ yẹnu ọ̀ọ́lẹ̀ àṣẹ. ADIO AJIBOOGUN sọ̀rọ̀ ADIO AJIBOOGUN sọ̀rọ̀ ADIO AJIBOOGUN sọ̀rọ̀ Olushola Blessing ló gbé jáde. Ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan ADIO dìde kó béwé sọ̀rọ̀ kó jẹ́ ADIO AJIBOOGUN sọ̀rọ̀ ADIO AJIBOOGUN sọ̀rọ̀ eléégún pé egúngún mọ̀ jẹ́ o olórokòrò orókòdé oníṣàngó pé ṣàngó iná bàlàlà iná gorí ilé fẹjú o ọkùnrin wàwà wówó ADIO AJIBOOGUN sọ̀rọ̀ ojúmọ́ ti mọ́ o ojúmọ́ kan òògùn kan lẹ́gbẹ̀ẹ́ èjúre ADIO kìkíwọ́ kìkìjìkìnì kìkíwọ́ kìkìjìkìnì ADIO. ìbá kọ́dọ̀ yóò bàjẹ́ dáhùn ìbá yà má jẹ́ kọ́dọ̀ bẹ̀ lórí ají má jẹ́ nǹkan tó léwu. bí yà mí bá bá wọn wá níta lẹ̀ níta wọn máa ká ní wọn máa ká sọ̀rọ̀ mọ́lẹ̀ ẹ̀ pàrìpà. mo lọ́jọ́ bọ̀ wọ́n lọ́wọ́ láàyè ní ẹlẹ́gẹ́jẹ́ kò lọ́gbò. onílọ́wọ́ òtúmọ̀dé
ibikíbi tẹ́ bá ń bẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí mo fẹ́ kẹ́ sáré tètè bẹ́ẹ̀ wá tẹ̀mí ní ìwò tèmi torí sábì àmọ́ fún ọtí kẹ́lẹ́ fún ọmọ rẹ̀ kó má tàbí wéré. Yín kò ní yẹ ilé. Ẹ sáré. Ó yá. Ọ̀pápá parada. Bẹ́ẹ̀kú bá wọnú ẹ̀kú máa ń pọ̀ dání. Ó yá parada. Ẹ̀yin ò sáré bàbá mi mo dúpẹ́ o. Gbogbo ohun tí ń bẹ́nu ilé mi mo dúpẹ́. Ẹ ṣeun. Olúṣọlá ó ṣe yìí náà. Ó tún ṣe míì sí i. Àdìó Ajíbógun sọ̀rọ̀ ló pè é. Ǹlẹ́ ọmọ àgbà ọmọ àrílé mọ́ bá sí. Ọmọ èpò wẹ́rẹ́wẹ́rẹ́ lóde ìwòye kò ṣeé ro kò ṣeé fàtú ọmọ àfìjà sínú pètè ẹ̀rín Àdìó Ajíbógun sọ̀rọ̀ ló gbédè o. Àdìó Ajíbógun sọ̀rọ̀ Àdìó Ajíbógun sọ̀rọ̀ Àdìó Ajíbógun sọ̀rọ̀ Olúṣọlá Blessing ló gbé jáde. Ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ. Ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ. Oògùn tí ò jẹ́ o, ewé ẹ̀ ló kù kan. Oògùn tí ò jẹ́ o, ewé ẹ̀ ló kù kan. Àdìó dìde kó béwé sọ̀rọ̀ kó jẹ́. Àdìó Ajíbógun sọ̀rọ̀. Àdìó Ajíbógun sọ̀rọ̀ o. Eléégún pé egúngún mọ̀ jẹ́ o. Olóròpòrò orógbòde. Oníṣàngó pé Ṣàngó iná bálálá. Iná gorí ilé fẹjú o. Ọkùnrin wàwà wówó. Àdìó Ajíbógun sọ̀rọ̀. Ojúmọ́ ti mọ́ o. Ojúmọ́ kan òògùn kan lẹ́gbẹ̀ẹ́ èjúre. Àdìó kìkíwọ́ kìkì jìgbìnì. Kìkíwọ́ kìkì jìgbìnì. Àdìó ogun ya òòrògùn àbó òrògùn. Kòrògùn kò kólé onílé. Òjò nílé lógun. Òpó nílé lẹ́kún. Ọ̀bánilálejò dánilẹ́kún pa. Ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ. Ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ. Oògùn tí ò jẹ́ o, ewé ẹ̀ ló kù kan. Oògùn tí ò jẹ́ o, ewé ẹ̀ ló kù kan. Àdìó dìde kó béwé sọ̀rọ̀ kó jẹ́. Àdìó Ajíbógun sọ̀rọ̀. Àdìó Ajíbógun sọ̀rọ̀ o. Ìgárádé o Àdìó gbòde. Ìgárádé o Àdìó gbòde. Ó dámọ̀ ní gárá ọwọ́ ọ̀tún. Ó dámọ̀ ní gárá ọwọ́ òsì. Ó dámọ̀ ní gárá lọ́nà ẹnu. Ó dámọ̀ ní gárá lọ́nà ẹsẹ̀. Àdìó ìgárá ti dé o. Ìbọn Àdìó popo lókè. Ìbọn Àdìó popo lókè. Òpèkè ayé popo lókè.
òní o gbogbo yín pátápátá mo kí ẹ kú ìfitọ́mọ ènìyàn ṣe Elédùà yóò mọ̀ fún gbogbo wa ṣe. Bá a bá wò á rí i pé àwọn olórí ọ̀dọ́ kan ò sí ń pàdé yìí ó dẹ̀ dùn mí díẹ̀ ṣùgbọ́n ohun tá a ṣe ní tẹ́ ẹ bá ti délé ẹ wí fún gbogbo wọn wípé nípàdé tó ń bọ̀ o ọ̀dọ̀ wọn láti ṣe torí èyí tá à ń ṣe yìí ọ̀dọ̀ tèmi ni nílùú Ẹlẹ́yọ̀ ẹgbẹ́ àbẹ́gbọ́ tó bá ti di ìpàdé tó ń bọ̀ ẹ bá ń wí fún wọn pé ọ̀dọ̀ wọn láti ṣe o ẹ ṣeun gan. olórí ọ̀dọ́ kẹ́ ẹ pẹ́ fún wa o wẹ́ẹ̀ ní sórí burúkú tẹ̀rí tàbá mi sọ̀rọ̀ ká mọ̀ là o wẹ́ẹ̀ mi sọ wípé ọ̀dọ̀ wọn ló kàn ṣé ìlú ayédọ̀gbọ́n ló kàn ni àbí ìlú kọ̀ǹgọ́ aṣọ ẹ láyé wa kéré o ní sórí burúkú ihun tí mo fi máa ń gbádùn ẹ ojú bẹ́ẹ̀ lọ sórí èní gangan nínú mi ṣe dùn láti sàlẹ̀ ọkàn sí ẹ tóró ti ń wà lẹ́mí mi pé báwo ó ṣe fẹ́ jẹ́ gan ìgbà tó lórí ọ̀dọ́ sọ wípé àwọn ló kàn èsì gan ló kàn nínú ìlú méjèèjì ayédọ̀gbọ́n ni àbí gọ́ngọ́ aṣọ èwo ló kàn níbẹ̀. ẹ ṣe àtọ̀tún yín àtòsí yín gbogbo yín náà pátápátá mo kí ẹ wò mí tẹ́ bá ń gbọ́ ta ló kàn ayédọ̀gbọ́n ò ní bínú ẹni tó kàn lọ́tẹ̀ yìí. ojú ẹkùn iná irú ẹkùn oòrùn òbánilálejò kọni lóminú òbánilálejò fúnni níwọ̀ jẹ òbánilálejò ránni sóde ọ̀run àdìó mọ́ wà wálé o. kábíyèsí o. ẹ̀yin olóyè ẹlẹ́yìn fẹ́ rí mi bóyá tẹ́nìkan bá lọ́rọ̀ sọ nínú yín ẹ jẹ́ ń gbọ́ tẹnu yín torí ẹnìkan ò ní sọ fún onígẹ̀gẹ̀ bí kò gbé tọ̀ fún ẹ̀mí. kábíyèsí o kábíyèsí aláìlúwà adé ò pẹ́ lórí bàtà ò pẹ́ lẹ́sẹ̀ àpèrè àwọn baba ńlá yín tẹ́ ẹ jòkó léyìí kò ní jó yín dì í kábíyèsí àìláṣọ ọlọ́run pàká ó mà tàpé wò fọmọ mariwo torí nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ní báyìí tá a sì gbọ́dọ̀ jẹ́ kí ó di yín létí ìgèrè sádìkù tá a dẹ tó gbégéńdé wálé olówó kan nú o ọ̀rọ̀ ọmọdé yìí àdìó ajíbòògùn sọ̀rọ̀ àbí wọ́n ti ń pè é ajíbòògùn orúkọ rẹ̀ ni èyí tí ń ṣe nílẹ̀ yìí ọ̀dà èyí ò tó ní tí ń dò yìí ká ni o ìtọ́jà lu yìí ọ̀dà o aráàlú ò lè gbélé olóko ò lè lóko àwọn olóbìnrin wa tí wọ́n ń kiri ìgbèríko káwọn ò lè lọ ká gbà lọ́wọ́ àṣà gbà lọ́wọ́ àwòdìlàdì ó ń ṣe ẹ̀mọ̀ gbà wá kábíyèsí tó bá rúni lójú àwọn àgbàlá bí léèrè kábíyèsí o. táǹtó lọ́rọ̀ sọnù yín. kábíyèsí o. káde ń pẹ́ lórí o ńgbẹ̀ wá ń bi wá ní ìsìn pé ta ló tún lọ́rọ̀ tí ó sọ nù wa eléyìí tó tún wí ní ìsìn ní bí àjọmọ̀ gbogbo wa ni wọ́n sì ní ṣááwò la fi ń gbàdá lọ́wọ́ àgbẹ̀ àbíbò. kábíyèsí o ẹ̀yin olóyè ó dàbí wípé kábíyèsí bóyá wọn ò fẹ́ gbọ́ wa lágbọ́yé ni àbí bóyá ọ̀rọ̀ tí a sì ń sọ. ajá sí wípé mi ò lọ́pọlọ lórí náà. kábíyèsí kò sẹ́ tó tó sọ bẹ́ẹ̀ ló wà o. ẹ wọ ẹ̀yin olóyè ọ̀rọ̀ tẹ́ ń bí mi yé mi kọ́ ló yẹ kẹ́ ẹ bí agán lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí àjọ wà ni. bọ́ọ̀lù lọ́nà. kábíyèsí o. mo ní wọn wá kọjá sí ẹ tuntun. kábíyèsí o ẹlẹ́bàá wá nǹkan ṣe sí lọ́jọ́ wo àti pé ń gbà wo nu. a jẹ́ wípé mo ti wá rí wípé omi ti fẹ́ kún kọjá afárá. kábíyèsí o. kábíyèsí o. ọmọ tètè nù. ẹ̀gbọ́n mi ṣé ẹ̀yin yìí fi làákà yìí bá ọ̀rọ̀ lọ ni kábíyèsí à ń pè é à ń kì í ní kúkúrú à ń kì í. ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti kọjá gbogbo ohun tí kábíyèsí ń sọ. ẹ wá o ẹ má bínú ẹ̀yin olóyè ṣé àtúwé lè sọ̀rọ̀ láàfin. o fẹ́ sọ̀rọ̀. ká mọ̀ wí nǹkan. apanumọ. abẹ́ lọ́rọ̀. àdìó ajíbógun sọ̀rọ̀ o ojú ẹkùn iná irú ẹkùn oòrùn òbánilálejò kọni lóminú òbánilálejò fúnni níwọ̀ jẹ òbánilálejò ránni sóde ọ̀run àdìó mọ́ wà wálé.
ADIO AJIBOOGUN sọ̀rọ̀. ADIO AJIBOOGUN sọ̀rọ̀. ADIO AJIBOOGUn sọ̀rọ̀. Olushola. Ẹ̀yin ò pé ká yóò. Ẹ̀yin ò pé ká rò. Ilé-kílé tabáyà nípa. Inú ọ̀rẹ́. Ọ̀dẹ̀ kọ́ ọ̀dẹ̀ tabáyà ńkọ́. Ọmọ bíbú ṣe bàjẹ́. Àjànàkú tí wọn ò ṣe so lóye. Omi adájọ́ ò ṣe fi wájú. Ẹ dákun ṣé tí kábíyèsí ò bá ní kẹ́ kó ìsákọ́lẹ̀ wá sáàfin ṣẹ́yìn ò mọ̀ wípé ẹ̀tọ́ ti ní láti kó ìsákọ́lẹ̀ wá sáàfin. Rárá olúwa mi onírin lè kéré lóòótọ́ ṣùgbọ́n kò ṣeé fi hàn mú ni ẹ dákun. Àjànàkú tí wọn ò ṣe so mọ́lẹ̀. Omi adájọ́ ò ṣe fi wájú. Orogun àbó orogun kò kólé onílé. Òjò nílé lógun òpó nílé lẹ́kún ọba ní lálejò dání. Wọ́n ní ká sọdọ́ mọ́lẹ̀. Ká tẹkùn mọ́lẹ̀. Ká wọ́n mú ẹ̀kùn ká lájọ́ lọ́wọ́ ó sì wọ̀. Alájò lè ṣe ni. Èmi kú ṣe wà máa lè kókó bí ọ̀dà. Olúwa òkú ìsákọ̀ ẹ̀kọ́ ọ̀gá yóò lè kókó lé. Ó tún bọ̀ kò lẹ́rù kankan ní. Ilẹ̀! Ọmọ ti dàpọ̀ láti. Ilé arákùnrin, èmi lórúkọ rẹ̀. Ẹ̀rù ibodò lórúkọ mi. Ẹ̀rù ibodò. Ẹ kí ló wá dé tí o kọ̀ tó gbé ìsákọ́lẹ̀ bóta? Nítorí pé ẹni ọba ni mí nì. Ẹni ọba ni ẹ́? Bẹ́ẹ̀ni. Ló ṣe gbé ìsákọ́lẹ̀ bọ́ta? Bẹ́ẹ̀ni. Ẹ wò mí, ẹ jẹ́ kí n sọ fún yín. Kò sí gbóhùn mi láàfin o. Ẹ sọ mí láàrin láàfin o. Arákùnrin, ìwọ ń pera rẹ lára lé ọba. Bẹ́ẹ̀ni. Dákun látìgbà tí aláyé ti ń jáyé tí kábíyèsí yín ti ń bẹ nípò tó wà irúfẹ́ ìrànlọ́wọ́ wo ni wọ́n ṣe fún. Ọmọ ọ̀dọ́ lára àṣùwà. Wọ́n lè dìde. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Ẹni ọba ọ̀nà ẹ mú ọ lọ ẹ dìde ẹ mú ọ lọ. Dàgbàsókè ẹ mú ọ lọ ẹ mú ọ lọ ẹ mú ọ lọ lálé ọba ẹ mú ọ lọ. Ẹ̀yin ò pẹ́ ká yóò. ADIO AJIBOOGUN. Olùgbé ọmọdé ní bí ajé. Ẹ̀yin ò pẹ́ ká wò. Ìkànnì ọmọ nílẹ̀ ń wò. Èmi ti lúwẹ̀ lókun mọ́ mọ́ kù. Èmi kú ìṣẹ́lá máa lè kókó bí ọ̀tá. Ẹ̀yin ò pẹ́ ká yóò. Ẹ̀yin ò pẹ́ ká rò. Èmi gbogbo là pátápátá ti pa ẹ̀ lájúbà. Bàbá lẹ́ni bàbá làwọn òye. Ẹ káre. Kó bẹ́wé sọ̀rọ̀ kó jẹ́ ADIO AJIBOOGUN sọ̀rọ̀. ADIO AJIBOOGUN sọ̀rọ̀ o. Eléégún pé egúngún mọ̀ jẹ́ o. Olóròkòrò òrógbòde oníṣàngó pé ṣàngó iná bálálá iná gorí ilé fẹjú o ọkùnrin wàwà wówó ADIO AJIBOOGUN sọ̀rọ̀ ojúmọ́ ti mọ́ o. Ẹ̀yin olóyè ẹ wò ó yóò dáa fún yín o kò ní bàjẹ́ fún yín ṣé ẹ rí bí mo ṣe máa ń pè ń tẹ̀ ń jẹ́ mi ní ṣáká inú yín á dùn ẹ wò mí ẹni bá gbé ẹ̀gún sílẹ̀ kò gbọdọ̀ báwọn orin lẹ́sẹ̀ fìfò. Bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ni ẹni tó bá sì ní nǹkan ṣe kò gbọdọ̀ wá ọ kíni láàjìn. ẹ̀yin ìjòyè mi kára olè.
ọ̀rọ̀ ìṣàkọlẹ̀ tí mo gbélé yín lọ́wọ́. Kàkàrà ò lè o ṣe rí gbogbo àbá kéékèèké tí ń bẹ ládùúgbò yìí mo ti sọ fún wọn pé kọ́ kó ìṣàkọlẹ̀ wá sí gbàgede wa ní àyè yóò dà fún ká bá lè rí nǹkan kó lọ sí ìlú ẹlẹ́yọ̀ kó má bàa jẹ́ wípé ọbẹ̀ ẹlẹ́yọ̀ yóò wá kọ́kọ́ lé ẹlẹ́yọ̀ lọ ń tọ́ná yóò wá fi àbọ̀ fádìyẹ wa. kára olè yóò dà fún ọ. ẹ wò mí ẹ̀yin àgbà bọ̀ ẹni ọwọ́ ìpẹ́ ṣàkéèké bí omi gbígbóná ìṣe ìpẹ́ lẹ́nu ẹ wò ó kí n má parọ́ fún yín ADIO AJIBOOGUN sọ̀rọ̀ ó ti wọ̀ ló ayédọ́gbọ́n ẹ wò ó ti pẹ̀yàn mẹ́jọ ń bẹ̀ ẹ wò mí ìyàwó yà ń kọ́. ìyá lọ dẹ̀wẹ̀. kára olè o kára olè o kára olè ẹ má wọlé yóò dà fún dákun ọmọ agboolé ìbò ni ìwọ. agboolé abérò ni bàbá ADIO sì lórúkọ mi ń jẹ́. ìwọ ń kọ́. agboolé ajíṣafẹ́ ni bàbá àkànbí lórúkọ mi. yóò dà fún ẹ̀yin olóyè. kára olè o. ó ti dà báyìí mo ti fa ìjẹ̀ṣà lé ní ìlàlẹ́ yìí lọ́wọ́ báyìí ẹ ṣe bó ti yẹ ká ẹ ṣe. kọ́kàn yóò balẹ̀ kára olè. ọ̀tún wọ́n rí bí ṣé ọba pẹ́ ni. ẹnìkan yìí pẹ́ṣẹ́ bẹ́ẹ̀ ni ọ̀ya ẹgbẹ́ dà sọ. láti tètè. àbíbò ẹ̀yin olóyè bàbá ń bọ̀. wọ́n pa àwọn ń bọ̀. àìgbélére tí ẹni ti. àbíbò. lọ ní ìsìn. kárí ẹ̀yin olóyè. ẹ wo bá a ṣe ń fẹ́ aya kọ́ la ṣe ń ṣàná rẹ̀ ẹ ṣe ẹ ti wá gbọ́ nípa ohun tó ṣẹlẹ̀ nílùú ayédọ́gbọ́n. kábíyèsí o adéọpẹ lórí bàtà òpè lẹ́sẹ̀ ẹ ọ̀rọ̀ ará ìlú ayédọ́gbọ́n báwa bá ní tanra wa ṣé rí ọ̀rọ̀ ẹ̀ṣẹ́ iná ni àti omi tí wọ́n jọ ń lérí ìjà dání ò mọ̀ pé bí omi bá kọlu ẹ̀ṣẹ́ iná ó sunkún gbẹ̀yìn ni àgbà òpònú ni ọ́. kábíyèsí o kábíyèsí àkíyèsí tèmi tẹ ní sọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ yóò bẹ́ẹ̀ yọ o tó bá sì tilẹ̀ bẹ́ẹ̀ yọ bí àríkúsá ni ó dúró bó sì jẹ́ àríkú dúró ni ó dúró ló sọ sójú gbogbo wa. mo ti ẹ̀rọ pé ọlọ́gbọ́n lórí irú kankan náà ẹ jọ èyí lóye tẹ ẹ lọ́pọlọ dáadáa lórí ta lóye tó tí ó sọ jáde. kábíyèsí. ṣé ẹ ti ẹ̀rí lórí ìtàkà wà wáyé tọ̀tọ̀ wọ̀ mọ́ àbọ̀ wà ní. kò sọ̀rọ̀ kan pé. kábíyèsí o. báńkì yín ẹ káàbọ̀. mo yẹ ká tó mo yí tòsí mọ́. kárí. ẹyẹ máa ń dà. bọ́tí hàn yín apọ́kù gbé mo lọ. kábíyèsí láti ìlú gọ̀ǹgọ̀ aṣọ ni mo ti wá èmi ni ọ̀tún baálẹ̀ ìlú gọ̀ǹgọ̀ aṣọ wọ́n ní kí n gbé ìṣàkọọ́lẹ̀ yìí wá pé ẹ má bínú kó kéré lọ́dún yìí o ọdún tí ń bọ̀ yóò ṣe kàǹkà ẹ wà ní bínú pó kéré ṣe mọ̀ pé báwo ikú bá ti mọ iná ní fi ń bọ́jú rẹ̀ dárúkọ agboolé rẹ̀. kábíyèsí ADIO olórúkọ mi agboolé abérò láti wá. bẹ́ẹ̀ni. kábíyèsí agboolé ajíṣafẹ́ òun lèmi ti wá àkànbí lórúkọ mi. bẹ́ẹ̀ni àkànbí ni. ẹ̀yin mẹ̀tọ́. orúkọ agboolé mi nù orúkọ agboolé mi ni mẹ̀tọ́. kábíyèsí o èmi ti ẹ̀rọ pé káwọn ẹ̀ṣọ́ síta tó lọ rèé bó gbà wá ẹlẹ́rìí pé gbowó ti mẹ̀tọ́ wá gbé wá kábíyèsí ló mẹ̀tọ́. ẹ kárí wo ọ̀tún baálẹ̀ bá a sọ fún baálẹ̀ ló yí pé èmi ní yọ̀ lọ́wọ́ mi lọ́pọ̀ṣẹ́ mi. kábíyèsí ẹ dákun àwọn olóyè náà kárọ̀wọ́ yín o. kò sí bóyá fún yín o. kárí ẹ kílé o. kẹ bá kí bàbá o. abẹ́ yìí gan. ẹ wo jẹ ẹyin olóyè tẹ lọ́pọlọ lórí
ẹ̀yin olóyè gidi láàfin èèyàn gidi láàfin ẹ wo mọ bí ṣe ṣètò rẹ̀ oníṣẹ́ mi ó kàn yín lára. àti alóde náà. àwa ń kọ́ ọ kábíyèsí èmi ọ̀tún ẹ̀ lẹ́tọ̀ọ́ sí. sórí òjò ń pa odídẹrí àwòdì yíyọ ní. iye bẹ́ẹ̀ kọ́ ẹ̀yẹ ń tó bá tọ́ sí mú. ìyàbí ṣé iṣẹ́ ìṣe ẹ̀yọ́ ọ̀rọ̀ àdéhùn ṣé wọ́n kó ti jalè ti ilé ètè. òjò tí ń rọ̀ sí ọ̀dà ni àmọ́ ní kí wọ́n ti ọ̀pọ̀. èmi lọ́ọ̀gùn mo lọ́ọ̀gùn. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ àsìkò ti tó báyìí láti rèé gba ẹ̀tọ́ rẹ ní ìlú gangan aṣọ. bẹ́ẹ̀ ni nítorí pé omi iná là ń bá lójú egbére aṣọ gígùn là ń bá lọ́rùn ìgúnnukó ẹnìkan kì í tú ẹrù wèrè wò góòlù ló máa lọ góòlù ló máa bọ̀. àṣẹ ti gùn àṣẹ lẹyẹ tó. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o ojú ẹkùn iná ìrù ẹkùn oòrùn ó bá ní lálejò kọ́ni lóminú ó bá ní lálejò fúnni níwọ̀ jẹ ó bá ní lálejò ránni sókè ọ̀run. Àdìó mọ́ wà wálé o. arẹ́gẹ́dẹ́ orúkọ tó ń payé o oríṣìkìtì mọ́lẹ̀ lórúkọ tó ń pèsè ọ̀dàrà agbárakàtà wo agbálayàwó lórúkọ tó ń pọ̀ wọn yàmá jí bọ́lá àbẹ̀ní àwọn olótùfẹ́ ajímájẹ nǹkan tó léegun ẹ̀yin lẹ́kọ̀ọ́ ajá abojú mẹ́jọ abo ajá abojú mẹ́jọ akọ ajá abojú mẹ́rìndínlógún tẹ̀bẹ́yìn ní ìdágìrì tí ń dámọ lẹ́kọ̀ọ́ àríṣe kọ́ńdú ẹ̀yin ò pẹ́ káyé o níbikíbi tẹ́ bá wà mo fẹ́ kẹ́ tẹ́lẹ̀ tètè kẹ́ ẹ má jẹ̀bi níwọ̀n tèmi onílé ni mí mo bọ́dé ń tó wọlé aago àlà ni mí mo bọ́dé òsùn mo dájọ́ òṣùpá lónìí mo bọ́dé fọlọ́dúnmọ̀rẹ́ àkàrà ló gbé dúró ìran olùmọ̀nà ló gbólùgéré atólùmọ̀nà atólùgéré ìyá yín ìyá gbogbo wọn ni wọ́n ṣe. mo lọ́jọ́ bá pẹ́ gbégbé ajẹ́ ọjọ́ bá pòrò ó lọ́ fún un. ẹ̀yin ò pé káyé o tẹ́ ẹ bá ń bẹ nígbèrè òkú mo fẹ́ kẹ́ rọ̀ wá ẹ̀yin ò pé kẹ́ rò tẹ́ ẹ bá ń bẹ nígbèrè ọ̀sà mo fẹ́ kẹ́ rọ̀ wá torí pábí ọmọ kan ò ní gbé kó ọmọ rẹ̀ ó má ta tí wéré èmi kú ṣòro àbárálẹ̀ kókó bí ọ̀tá èmi Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ mo dé ṣẹlẹ́mi ọmọ àtàwọn òbẹ̀lẹ̀jì ọmọ arílẹ̀ bọ́ba sí ọmọ èpò wẹ́rẹ́ lóde ìwòye kò zero kò sé fàtú àwa lọ máa fìjà sínú pètì ẹ̀rìn àwa lọ máa febi sínú kó oúnjẹ lé baba tó bí lọ́mọ èmi kú ṣòro àbárálẹ̀ kókó bí ọ̀tá èmi tí mo lúwẹ̀ lógun mo mọ̀ kú mo lúwẹ̀ lọ́sà mo mọ̀sà mo wá ṣe lákàlàkà tí gbẹ̀yìn akọni pẹ́pẹ́ tó ṣubú. ọjọ́ bá pẹ́ gbégbá jẹ́ ọjọ́ bá pò ó rà fún un. gbogbo ẹ̀yin àjòlú tí ń gbé afẹ́fẹ́ ẹ̀yin gbọ́ ọmọ lẹ́lẹ́ bàbá mi o. ó yá ìgbéra tó ẹ̀yin ò pé káyé ó yá ìfọwọ́ mi. ẹ káre ẹ̀yin ò pé káyé o ẹ̀yin ò pé kẹrù o ẹ káàbọ̀ ẹ kú rìn ìrìn àjò yá ó yá ẹṣin gbòmí ẹ súnmọ́ mi. girigiri ládìí ẹ̀ ń sùn ìbòkà kó lè lọ. ojú ẹkùn iná ìrù
fòdè fòdè. èmi àti àdìbò sọ̀rọ̀ èmi sọ̀rọ̀ ọlọ́wọ́ bí ọ̀tá alọ́lọ́dẹ o ajẹgbàgbà àyíṣàjì ọlọ́pàá àyíṣàjì ọlọ́pàá ìlú ẹ̀fọ́ gbọ́dọ̀ lọ́wọ́ ọjọ́ tí ó ti gbọ́dọ̀ babaláwo lọ́wọ́ ilé tó ń wọ́n rẹ̀ bọ́. ẹ̀sùn mẹ́yìn. bínú kò ní kó lọ́wọ́ rẹ̀. bí kò ní kó lọ́wọ́ mẹ́rin. ọjọ́ tí ìbéèrè bá kálákálá pé ní. ẹ̀yin ẹ̀rọ ọlọ́wọ́ ọ̀sọ̀ mo ní mọ́ni ṣe ìṣàfihàn tó bá ní báláyé ẹ̀yin ò báyé ayé ẹ̀yin ò báyé ọ̀rọ̀ ẹ̀kárí yóò yẹ yín lẹ̀ èmi ọmọ àbàtà wà fẹ́lẹ́jì ọmọ wá sí ọmọ ìwọ́rẹ́ lórí ìwé ìṣirò kò ṣe fàtú èmi ìṣòro àbára ẹgbẹ́ lọ́ta àwọn ọmọ sínú pẹ̀lú ẹ̀rín ọmọ abisínú fún jẹ́lẹ̀ bàbá tó lọ́mọ ẹ̀yin ará lọ́wọ́ ọ̀sọ̀ ẹ̀rù lẹ́rù pa Olúgbénga máa tẹ̀ jáde ìkànnì ọmọ nílẹ̀ ń wò Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ Olúṣọlá Blessing ló gbé jáde ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan Àdìó dìde kó béwé sọ̀rọ̀ kó jẹ́ Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ eléégún pé egúngún mọ̀ jẹ́ o olóròkòrò òrógbòde oníṣàngó pé ṣàngó iná bálálá iná gorí ilé fẹjú o ọkùnrin wàwà wówó Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ ojúmọ́ ti mọ́ o ojúmọ́ kan oògùn. àròbalẹ̀ mò ń jọ ìsákọ́lẹ̀ mi Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ mo wá gbà. ìṣàkọlẹ̀ àti gbé ìṣàkọlẹ̀ lọ fún kábíyèsí èwo tún ní ìṣàkọlẹ̀ tí wọ́n fẹ́ gbà. padà kí ló ń wí lẹ́nu ajé ayé kò gbọdọ̀ jẹ mẹ́kẹ́lẹ́ wúro jẹgẹrẹ ń kílẹ̀ sọ̀gbà bẹ́ẹ̀ ni báwọn ní ẹni tó ọkọ̀ ló ń kànàkànà ẹsẹ̀ kí ni ìsákọ́lẹ̀ ọba lẹ gbé lọ fún èmi Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ mọ́ wá gbà tipẹ́ kí ò gbọdọ̀ gbé ajá fúnra jì wọ́n ló gbọ́lẹ̀ tẹ̀. ẹ̀yin ìjòyè mi ó ti dáa kí ló dé yóò dáa fún yín o ṣàdédé ni mo wà níbí mo bá rálejò wọn lóun fẹ́ gbà ṣàkọlẹ̀. ọ̀tún ìṣàkọlẹ̀ tá a ṣètò rẹ̀ tí a ní o gbé lọ fún ọba Adéyẹmí ti ìlú Ẹlẹ́yọ̀ níbo ló gbé sí. kọ́tọ̀kọ́tọ̀ lòun wí lẹ́nu ọjọ́ ọ̀dọ̀ yìí ló kó sí. ṣebí ní ọjọ́ náà lọ́hùn tí mo dé ààfin ọba Ẹlẹ́yọ̀ mo ní kábíyèsí o olúwa mi ó pe ń gbé ìṣàkọlẹ̀ fún yín o wọ́n sì gbà kódà wọ́n tún wúre fún yín pẹ̀lú. ẹgbẹ́numọ́ àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀ wo bó tutù ẹgbẹ́ àmọ̀ sí lónìí bó tutù lẹ́bọ̀ọ́ rẹ̀ máa Àdìó Ajíbóògùn lọ. arápátá lórúkọ tó ń gbẹ fún àtàkùrà lórúkọ tó ń pè wọ́n mi arápátá ṣèkè lórúkọ tó ń pè ọ̀yà máa jí bọ́lá àbẹ̀nu lótùfẹ̀. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o òkú iná ìrù ẹkùn oòrùn òbánilálejò kọ́ni lóminú òbánilálejò fúnni níwọ̀ jẹ́ òbánilálejò kọ́ni sóde ọ̀run Àdìó mọ́ wà wálé o. òde tá à ń lọ lẹ́nu. pé lẹ́dùn báyìí bá lè ṣe tá a bá Ọláyẹmí ní a jẹ́ pé òde tún dùn nìyẹn. èmi gan mọ̀ pé òde ti dùn nítorí pé lẹ́ẹ̀ni ń mẹ́mọ́ yóò bí dára ni tí màá yí nílẹ̀ báyìí tí màá yí nílẹ̀ báyìí. ibo lẹ́nu
afẹ́jáde ni. àwọn òbí yín kọ́. àwọn òbí wọn sílẹ̀. kò sáwọn òbí yín lé àwọn òbí yín pàrọ̀ kò sílẹ̀ fáwọn òbí yín kọ́ tó dé. ẹ jọ ẹ ń ṣe ẹ dìde ní báyìí lọ́gàdẹ̀ bá jòkó. ọmọ ìdí ra tó ká. wọ́n yẹ yẹmi o ṣoṣù wá rí pé mi ò bá ẹ ṣeré mọ́. ẹ̀yin ò pẹ́ ká yóò. ẹ̀yin ò pẹ́ ká ọ̀run. kíni. ó yẹ yẹmi bí labalábá mi bá ń lọ sóde. ara mi ló máa tẹ̀lé. ìlọ́yà. ADIO AJIBOOGUN sọ̀rọ̀ o ojú ẹkùn iná ìrù ẹkùn oòrùn òbánilálejò pani lóminú òbánilálejò fúnni níwọ̀ jẹ́ èmi ló dé wẹlé yìí wò pẹ̀lú rẹ̀. ADIO mọ wà wálé o. èmi náà ni wọ́n gbà. ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan. mi nílò tẹ̀lé yín lọ. ara nǹkan tí mo máa ń wí fún ẹnu tó o bá fẹ́ rìnrìn òru àbí ìrìn ọ̀sán tó o máa ń rìn káàkiri pépépé lára ẹ̀ máa ń lé o mo wá ní kó ká lọ nísìn ká lọ gbowó tó mọ̀ lò nítorí ara tó wà yìí kò dẹrùn ọwá ló lè lọ. nǹkan tí ń ṣe mí ò dẹrùn. mi ń sọ pé ò lè lọ o èyí tó ti ń rìn tẹ́lẹ̀ ńkọ́. ṣe bí tẹ́lẹ̀ nìyẹn. tẹ́lẹ̀ nìyẹn wo tó bá délẹ̀ agbára líka o nítorí àkókò tó wà yìí kò dáa o. ẹ̀yin ò pẹ́ ká yóò. ẹ̀yin ò pẹ́ ká ọ̀run o. ẹ balẹ̀. ìwọ àti ìwọ ẹ̀wọ́ nulẹ̀ gbogbo ẹrù tẹ́ bá bá ń bẹ̀ ẹ̀wọ́ lọ́nà fún wọn kó lọ́nà. mami ká ti ń ṣe mí. ká ti ń ṣe mí. pẹ̀lẹ́ wọn ò ní sí kankan fún ọ. ká ti ń ṣe mí. mami ká ti ń ṣe mí. mọ ọwọ́ rẹ lẹ́nu tèmi o. olùbárà rẹ balẹ̀. lóògùn ọ̀fẹ́ kò sí kankan nílé. bẹ́ẹ̀ni kò sí kankan nílé. èmi àti ìbá mi nìkan la wà lé. panu rẹ mọ́. kò sí kankan nulẹ̀. bẹ́ẹ̀ni kò sí kankan. kò sí kankan. yé ọmọ yìí fẹ́ wáyé. ẹ ká gbọ́rọ̀. ẹ̀yin ò pẹ́ ká yóò. ẹ̀yin ò pẹ́ ká ọ̀run o. ìkànnì ní kí ló dé tí ọ̀rọ̀ mi ju tọ̀ka lọ ẹwọ ẹdìyẹ ń bẹ ńlé ẹ rí wọn pa ẹ ń bẹ lágbàlá kò séyìí tẹ pa nù wọn ló wá ṣe pé ọmọ mi kan ṣoṣo bí ń bẹ lábàá méjì lẹ́wọ̀n ara sọ̀rọ̀ àpàǹdodo ó bá ṣe pé mi pàápàá tí mo jẹ́ bá lélẹ̀ lẹ́ mú lọ ó pè mí ju kó mọ mi yìí kó mọ lùdì ọ̀run. èmi ò mọ̀ wípé òun wọ̀ láti lọ. ó lè má wọ̀. èmi kankan là pẹ́tàpẹ́rọ tí ń para ẹ̀ lájúbà. bàbá ilé ìgbà ọ̀pọ̀ làwọn òye. lémi kú ṣòro àbára lè koko bí ọ̀tá. èmi lọ́mọ àgbà wọ́n òbẹ̀lẹ̀jì ọmọ arílẹ̀ mọ́ba sí ọmọ ìpò rọ́lá lóde ìwọ̀yè kò ṣe é kò ṣe é fàtú. àwọn ọlọ́mọ fi jà sínú pètè ẹ̀rín ọmọ àfẹbí sínú kóúnjẹ lé baba tó bí ń lọ́mọ. ADIO AJIBOOGUN sọ̀rọ̀ o ojú ẹkùn iná ìrù ẹkùn oòrùn òbánilálejò kọni lóminú òbánilálejò fúnni níwọ̀ jẹ òbánilálejò ránni sóde ọ̀run ADIO mọ wà wálé o. oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan oògùn tí ò jẹ́ o. ó kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú yóò dáa fún yín nǹkan kan ò ní ṣe yín. ẹ wò mí ọ̀rọ̀ tó bá ṣe ọmọ ọkọ tí ó ní tó fà bínú yọ ǹjẹ́ mọ̀ wípé tó bá wá ṣe bẹ́ẹ̀ tó ṣe ọmọ àlè yóò yọ idà lákọ̀ yóò sì fi ṣe ń burúkú yóò dáa fún yín. ẹ wo
ǹjẹ́ o mọ̀ pé lẹ́yìn ìṣàkọọ́lẹ̀ tá a gbé lọ sílùú ẹlẹ́yọ́ àdìyó ajíbóògùn sọ̀rọ̀ ó tún padà wá rìn ní ìlú wa ó fi wá gba ìṣàkọọ́lẹ̀ míì ẹni rárá ìgbà tí ò wá rí ìṣàkọọ́lẹ̀ kò rí gbà ó fi ìbínú èyí wọ́n fi pa ọ̀tún baálẹ̀ wa ọ̀pá ní tó ti pa wá rí pé kò tó ńlá ó tún wá mú ìyàwó mi obìnrin mi tí gbogbo ìlú mọ̀ wípé òun nìkan ni fún àwọn ọmọ ilẹ̀ tí ń bẹ ní yàrá mi tí ń fún olómi mu ó mú ìyàwó mi ó sì pa tòun tí ń bẹ. ẹ̀rí wọ́n pa tán kò wá tó ó mú bàbá rẹ̀ ó pa òun náà. àdìyó ti ṣe nǹkan o ẹ wá wò ó ẹ rí wípé àwọn ọmọ méjì kan máa ń dúró lẹ́yìn mi ní àyìn àdìyó mà ti pa àwọn méjèèjì láwọn ọ̀dọ́ wa òun ọ̀dọ́ ọ̀la mo wá rí wípé ibi tọ́rọ̀ náà dé yìí ó yẹ kí n pe ẹ̀yin ọ̀dọ́ ntẹ́ ẹ bá fẹ́ ká ṣe sí ọ̀rọ̀ yìí mo fẹ́ wọ ọpọlọ tí ń fẹ́ lọ́pọlọ yìí. olórí ọ̀dọ́ mo kí owó ẹ̀yin ọ̀dọ́ ṣé ẹ rí oríta kọyà ńlá dé yìí ẹ̀gbọ́n mi ẹ wo àfẹsẹ̀ ìṣàkọlọ̀ kankan fẹ́ni kankan mọ́ nínú ìlú yìí òṣàkóṣà tí mọ̀ṣúmọ́tò rẹ̀ ó bá ti pọ̀ jù àwọn ọ̀dọ́ aláti jìnnà sí ni àbọ̀ mọ́ àlejò jẹ́ làdú Ajíbóògùn sọ̀rọ̀ ni. ọ̀kàrẹ̀ láyé ọ̀rọ̀ ló sọ olórí ọ̀dọ́ ẹ̀rí ní ti tèmi o a ó lọ sọ fún baálẹ̀ ni pé àwa ọ̀dọ́ òlu o a ṣe tán tá ó máa sọ agbègbè ìlú wa fúnra ara wa níbikíbi tá a bá ti wá rí àdìyó Ajíbóògùn sọ̀rọ̀ a ó pa ni òun àti àwọn ajẹ́lẹ̀ rẹ̀ a ó pa ni nítorí tí iyán bá dín kókó tí ọbẹ̀ òun ò bá wá dùn ìgbà ẹ̀ látòmọ ẹni tó tó yán jẹ. olórí ọ̀dọ́ ohun tèmi ò sọ nígbà táwọn obìnrin àlè bá yín jagun gbogbo ohun tẹ̀yìn ọkùnrin bá ti sọ náà là fọwọ́ sí. olórí ọ̀dọ́ ẹ̀sìn mi. epo mọ́tò wà lónìí. ẹ̀sìn mi ẹ wò mí lọ́dà fún yín torí mo mọ̀ wípé inú bí púpọ̀ yín tí n bá ní kẹ́ ẹ sọ̀rọ̀ ilẹ̀ ọkùnrin ṣe ti gbọ́ ẹ dìde kẹ́ ẹ bá mi dọ́gba ẹ wò mí mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ lọ jẹun tẹ́lẹ̀ ẹ̀kùn èyí tó bá ní gbẹ́rẹ́ àbí kankan nù lé gbogbo yín ẹ lọ sọ́ọ̀ṣẹ́ rẹ̀ kí ara yín kó lè dirí. ajagun ṣe ti gbọ́ bàbá ẹ wọlé lọ. ajagun ẹyin ló ń dín ní kan. ajagun ogun ti dé. baálé ọkọ lu mo ń dá yín lóhùn ẹ bá tiẹ̀ wọlé bó tiẹ̀ jẹ́ omi kí n tiẹ̀ bù fún yín kẹ́ ẹ mú. ẹ wo bàbá a lè wọlé torí ọ̀rọ̀ tó bá gbàtà a kì í sọ nínú ilé bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ tó bá gba ìdúró a ò lè sọ níjókòó. bàbá ẹ kìlọ̀ fọ́ba Adéyẹmí o ẹ kìlọ̀ fún pé kó ṣọ́ra ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ wọ́n jẹ́ kó mọ̀ wípé sàárẹ̀ òkú là ń gbẹ́ a kì í gbé tàlàyé. baálẹ̀ ọkọ ìlú mo jẹ́ kí ni ọba Adéyẹmí wá ṣe fún yín gangan pàtó. ẹ ṣeun bàbá Jáwéṣọlá ẹ wò lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí àṣà wa tá a fi ṣeré lọ́dọọdún a ti bá ń ṣe ètò ìṣàkọọ́lẹ̀ wa kí wọ́n tó béèrè ìṣàkọọ́lẹ̀ wa ti ṣe tòtọ́dún yìí a sì ti ṣe àti gbé e lọ ṣàìdédé ni ọba Adéyẹmí tún rán amẹwà wá kó tún wá béèrè ìṣàkọọ́lẹ̀ míì tí a sì ti san bàbá ọ̀rọ̀ yìí burú débi pé ọ̀tún ti bá ọ̀rọ̀ tá a sọ yìí lọ oníkù kọ́dà wọ́n tún pa ọ̀dọ́ ìlú wa méjì wọ́n tún pa ẹnìkan toyúntoyún àti bàbá ẹ̀ lẹ́yìn ọba Adéyẹmí náà. bẹ́ẹ̀ ni ẹ ti gbé sàkọlẹ̀ lọ ó tún wá rán yàn ọ̀dà kò burú wọ́n ní bí ọba ti ṣe rí àtọ̀ ni wọ́n sì ní àgbà yìí wà nílùú kílùú ó bàjẹ́ òwe àgbànú àti wípé bẹ́ẹ̀ ṣe wá yìí àgbà mi ló tóró lọ ọba ló sì tó eyín ìrìn fún ọ. nítorí ẹ̀ gan-an la ṣe wá bá yín. tọ́ba wa jẹ́ báwọn olóyè ẹ̀yin pẹ̀lú baálẹ̀ ẹ máa lọlé ẹ wo ẹ kìlọ̀ fún o n ó dé díẹ̀ n ó dọ́dọ̀ rẹ̀ nítorí nínú ọbẹ̀ tó fi wá wọ́rọ̀ ẹjọ́ wí fún yín yóò wí fún mi baálẹ̀ ẹ kìlọ̀ fún o
ẹ ṣeun o. ọba adéyẹmí ìṣàkọlẹ̀ ó ti wá di ohun tá a wá ń pààyàn nítorí ìṣàkọlẹ̀ fún. tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ yóò ṣojú èmi àti ìwọ máa retí mi láàfin. kábíyèsí o kábíyèsí bàbá kẹgbó kẹtọ kábíyèsí ipò ẹlẹgẹ́ mà nípò olórí gẹ́gẹ́ bí ààyè tẹ́ wà tẹ́ jẹ́ adarí mi kábíyèsí gbogbo aṣíwájú ìlú àbí aṣíwájú ẹgbẹ́ àbí aṣíwájú ìjọ ipò ẹlẹgẹ́ ni mo wá rọ̀ yín kábíyèsí kẹ́ ẹ máa fi pẹ̀lẹ́kùtù àti sùúrù àti ìfi ara balẹ̀ kẹ́ ẹ máa fi darí ìlú kó lè bá ju yín ṣe kábíyèsí. kábíyèsí kí a ní tí kílẹ̀ dà papọ̀ ẹ̀yin pẹ̀lú àdìó ajíbógun sọ̀rọ̀ tẹ́ ẹ wá ń gbéṣẹ́ rán àdìó ajíbógun sọ̀rọ̀ kó máa lọ bá yín gba ìsákọ́lẹ̀ tó bá gbà sákọ́lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tán yóò tún pa wọ́n sórí ẹ̀ kábíyèsí. nítorí wípé òbí tó torí orogún tó da omi nù ó yẹ kó mọ̀ dájúdájú wípé ọmọ tóun bá bí lọ́la ògbẹ́ògbẹ́ kábíyèsí. ìdí ọ̀rọ̀ mi nù. lémi àdìó ajíbóògùn sọ̀rọ̀ bàbá ǹjẹ́ ẹ mọ̀ wípé kí ló lè pa èmi àti àdìó ajíbóògùn sọ̀rọ̀ kí ló lè pa wá pọ̀ níkẹyìn tí mo ti láwọn ẹ̀ṣọ́ tèmi bàbá ìṣẹ́yìn mọ̀ wípé àdìó ajíbóògùn sọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó ti kógun wá ja èmi náà nínú ìlú mèyí rí láti ìgbà náà ni mo ti ń wọ́n náà bí ń ṣe mú ẹ̀yin bàbá ẹ̀gbọ́n mi ohun tó ń wo ni ẹ̀ wá ohun tó dára tó rẹwà sì wá yọjú ẹgbọ́n ẹ sọ fún mi tó bá wá dára tó rẹwà tí ó bá wá wọn náà ń kọ́. kábíyèsí a jẹ́ wípé ìwádìí mi sì kù wọ́n mọ tẹ̀síwájú nínú ìwádìí mi nù àmọ́ o kábíyèsí tí mo bá wá ṣèwádìí torúkọ yín bá wà lọ jáde ń bẹ kábíyèsí mo rí iná. àdìó ajíbóògùn sọ̀rọ̀ a máa ń pọ̀rọ̀ yìí lọ́wẹ̀ ó máa ń láàárọ̀ nù. wọ́n wá nǹkan ṣe sí. akínyẹmí akínrìndé yóò dà fún ọ ọ̀pọ̀ ọ̀rí mi bẹ́ẹ̀ni ọ̀rí bẹ́ẹ̀ ò bá tó eré a kì í pòwe bẹ́ẹ̀ sì ni bíṣẹ́ ò bá tó sẹ́ àyíbọ̀wẹ̀ bẹ́ẹ̀ ò bá wá tó ọ̀rọ̀ bàbá nìkan ò ní fìtàn balẹ̀ ogun ti jà mí ogun wọnú ìlú mi ọ̀pá èèyàn tó pọ̀ èyí tó wá burú ń bẹ obìnrin mi tó doyún sínú tó àwọn ọmọlẹ̀ ń bẹ ń kùn rẹ̀ wọ́n ti pàyàwó mi toyúntoyún. ta ló ṣe yẹ. yọ̀dà fún wọn. ọmọ kan ló wọnú ìlú bọ́lá jẹ́ ó gbàdọ̀ mi ni àbò gbóògùn mi ni àwọn tó fún wọn mọ̀ fúnra wọn ó lóun jẹ́ àdìyó ajíbóògùn sọ̀rọ̀ wọ́n ti pààyàn tó pọ̀ ní ìlú mi o. mo wá wò wípé kùdìẹ̀kùdìẹ̀ tí ń bá ní túṣòkòtò ẹni lẹ́yìn tó bá wá déwájú ń tábà ń bẹ̀ yọ pọ̀ kí wọ́n fi sáré wá pé kí n wá fojú mi kàn ó. ràn lọ́wọ́ ni ràn lọ́wọ́. òun fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́. bẹ́ẹ̀ni. ìyẹn ò lè ìrànlọ́wọ́ yẹn ò lè nítorí ọ̀rọ̀ àdìó kì í ṣe àjèjì sí èmi náà. irú ìrànlọ́wọ́ wo lòun fẹ́ kí n ṣe fún ẹ. yóò dáa fún ọ ọ̀rẹ́ gidi ni ó
mo fẹ́ kọ́ ọmọ wípé bọ́ọ̀ ṣe jẹ́ olórí ọ̀dọ́ nínú ìlú rẹ bẹ́ẹ̀ náà ni mo jẹ́ olórí ọ̀dọ́ nínú ìlú mi. ìyá yóò gbọ́dọ̀ jẹ mí wọ́n ní ṣòkòtò dóródóró bí ọba gùn nìkan yóò kéré nìkan ẹni tó yá sọ wọ̀ ó di dandan kó sò díẹ̀ àbí kó fún un. ìyá yóò gbọ́dọ̀ jẹ mí ni mo fi sáré wá wọ́n ràn lọ́wọ́ ni. ọ̀rọ̀ Àdìó ò le nǹkan kékeré nù. ọ̀kàrí. nǹkan kékeré nù. ọ̀kàrí. ohun tí mo fẹ́ kó o mọ̀ ni pé àkàrà wo ń pa òun la fi ń ṣẹ́gun ẹ̀kọ́ gírí. ó yẹ ọ̀rọ̀ tó bá wáyé nǹkan kékeré ni. ṣé o mọ̀ pé olórí ọ̀dọ́ ibì kan lèmi bẹ́ẹ̀ sì ni ìwọ náà olórí ọ̀dọ́ ibì kan ni ẹ́. màá lọ rí baálẹ̀ ìlú mi tó bá ti fún èmi láṣẹ èmi máa pe àwọn ọmọ ogun àti àwọn ọ̀dọ́ ìlú mi tí a máa jọ ṣèpàdé tó dá mi lójú wípé a máa tọ̀ síbì kan tó máa di kankan náà. ọ̀rẹ́ mi kò ṣe ń gbọ́ bá ṣe bẹ́ẹ̀ inú mi á dùn. inú mi á dùn. ṣé o mọ̀ pé Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ ó ti kógun wá bẹ́ẹ̀ mi náà nílùú mi bí báyìí rí. irú àlùjànnú wo ni ń gbénú okùn ọmọdé yìí tí ń ṣe kúkẹ́kúkẹ́. ọ̀dà bọ́ọ̀ ṣe sọ yìí náà láti ṣe. bẹ́ẹ̀ ni. ṣé kí wọ́n padà wá gbé sí ibà ọba kó lọ́dọ̀ ọba lẹ́rìn àbí ọ̀jẹ̀ mọ̀. màá jẹ́ kó o mọ̀ má jẹ́ kí n tún fìyà jẹ ọ́. ó sì dá mi lójú wípé baálẹ̀ máa fún mi láṣẹ. oògùn tí ò dá o ewé ẹ̀ ló kù kan. oògùn tí ò dá o ewé ẹ̀ ló kù kan. Àdìó dìde kó bẹ́wẹ́ sọ̀rọ̀ kó jẹ́. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o. eléégún pé egúngún egúngún mọ̀ jẹ́ o. olóròpòrò òrógbòde oníṣàngó pé ṣàngó iná bálàlà iná gorí ilé fẹjú o ọkùnrin wàwà wówó. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ ojúmọ́ ti mọ́ o ojúmọ́ kan òògùn kan lẹ́gbẹ̀ẹ́ èjúre. Àdìó kìkìwọ́ kìkì jìgbìnì kìkìwọ́ kìkì jìgbìnì. Àdìó ògùn ya òrògùn àbó òrògùn kó òrògùn kó kólé onílé. òjò nílé lógún òpó nílé lẹ́kún ọ̀bánilálejò dánilẹ́kún pa. ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ. ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ. oògùn tí ò já o ewé ẹ̀ ló kù kan. oògùn tí ò já o ewé ẹ̀ ló kù kan. Àdìó dìde kó bẹ́wẹ́ sọ̀rọ̀ kó jẹ́. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o. ìgárádé o Àdìó gbòde. ìgárádé o Àdìó gbòde. ó dámọ̀ ní gárá ọwọ́ ọ̀tún. ó dámọ̀ ní gárá ọwọ́ òsì. ó dámọ̀ ní gárá lọ́nà ẹnu. ó dámọ̀ ní gárá lọ́nà ẹsẹ̀. Àdìó ìgárá ìgárá ti dé o. ìbọn Àdìó popo lókè. ìbọn Àdìó popo lókè. òpèkè ayé popo lókè. òpèkè ọ̀run popo lókè. Àdìó.
sóde ìjà kó má ṣe yálé ìjà lo èmi Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ torí kó má bàa kàbámọ̀ ikú. èmi kú ṣọ́ra abẹ́rẹ́ gbogbo bí ẹ̀ta èmi ti lúwẹ̀ lókun mo mọ̀ kú mo lúwẹ̀ lọ́sà mo mọ̀ sà mo wá ṣe lákàlàkà tí ń gbà wá kọ́ ní pẹ́pẹ́pẹ́ ṣubú bọ́lá bá dọ̀rọ̀ ogun tó ń dọ̀rọ̀ jàkadì yóò gùn kò sí baba ńlá kó ẹni tó lè kojú èmi Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ wọ́n lọ́wọ́ agadé ifó ajẹ́gbọ́n dàgbà àyíṣájì gọlọ́pàá àyífọwọ́gà málágẹ́mọ́ ìwòrìwẹ̀ kó egúngún ògbódò ná babaláwo ọjọ́ tẹ egúngún bá ná babaláwo dandan ní ká ṣòro gbiná adífọ́ fún bàbá àgbọ̀mẹ̀rẹ̀gún lọ́jọ́ bàbá ń ṣàwúrẹ́ tí bá kú lọ́jọ́ bàbá ń ṣàwúrẹ́ làbẹ́jọ́ òòsà lọ́jọ́ bàbá ń ṣàwúrẹ́ láwọn ọmọ àìtójúmọ́ ti mọ́ wálé ayé wọ́n ní kó gbọ́rú ẹ̀bọ kó rú orú torí pé irú ẹ̀bọ ní gbé ní àìrú ẹ̀bọ kan ò kì í gbèyàn omi lọ́wọ́ àtàwọn òbẹ̀rẹ̀jì ọmọ arílẹ̀ bàbá sí ọmọ èpò wẹ́rẹ́ lóde ìwọ̀yè kò ṣeé ro kò ṣeé fà tún lé bàbá tó bí lọ́mọ ṣèbáwá lọ́ máa fi jà sínú pètè ẹ̀rín àwa lọ́ máa febi sínú kó ń jẹ. ṣubú akálá ńlá ló gbé dúró ìró olùmọ̀nà ló gbólùgéré atólùmọ̀nà atólùgéré ìyá yín ìyá gbogbo ló ń ṣe wọ́n ní bínúbínú kan ní bínú kó jogún ọmọ tárẹ̀ bẹ́ẹ̀ ni tìyàntìyàn kan ní tìyàn kó jọgbọ́n mẹ́rù ọjọ́ tí ìjímèrè bá fojú kalápẹ́ ni dandan ni kí tọwọ́ rò bọ́ ẹ̀yin ò pé káyé o ẹ̀yin ò pé káyé wọ́n lábí ẹran kan ní gbọ́kọ́ ọmọ rẹ̀ kó mọ́ta tí ó rẹ̀ ẹ̀yin ò pé kẹrù o mo fẹ́ kẹ́ sáré tètè kẹ́ wá jẹ́ mi níwòrò tèmi ó yá bá ràn mí. ẹ̀yin ò pé káyé ẹ̀yin ò pé kọ̀ọ̀run kí ló ń ṣẹlẹ̀. Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ ẹyẹ kan ni ó ṣe ọ́ ní ìṣẹ̀lẹ̀ ẹyẹ kan ni ó ṣe ọ́ ní ìṣẹ̀lẹ̀. bẹ́ẹ̀ni mo ní kí ló dé tó fẹ́ sẹ́rí sẹ́rẹ́sẹ́rẹ́ mo ní kí ló fà tó fi sẹ́rí sẹ́rẹ́sẹ́rẹ́. nítorí tó o bá jí tó o bá fi gbáko lè má ṣe gbèjì ọ̀rọ̀. bẹ́ẹ̀ nítorí tó o bá jí tó o sì fi gbáko lè má sọ ẹgbẹ̀fà èdè. nítorí pé ẹ̀kú ò ní kú ọlọ́kọ̀ rẹ̀ ní ìrọ̀rùn. Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ ìràkan ló ń bẹ létí ọpọ́n rẹ̀. tíyìn túmọ̀ sí pé o fẹ́ gba àlejò ó sì ti ń bọ̀ ìwọ náà wò ó. Dayọ̀ níbo lo ti ń bọ̀ tó lókùn lọ́rùn. Àdìó ọkùnrin ló ké sí. ọmọ Ajíbòògùn sọ̀rọ̀. ọkùnrin èmi náà ni mo wá rí ẹ o kí ni mo wá rí ẹ fún báyìí nípa ọ̀rọ̀ ìwọ àti kábíyèsí kí ni ń ṣẹlẹ̀ láàrin yín tó jẹ́ pé òun lọ fi orúkọ kábíyèsí ó fi ń gba ìsákọ́lẹ̀ láàrin ìlú tó o bá tún gba ìsákọ́lẹ̀ ń tán ó tún pa wọ́n sórí ẹ̀ èyí ṣe. Jáníṣọlá bójú èmi bá ń rọ̀ ìrì kankan gbọ́dọ̀ ṣe. Àdìó ọmọ Ajíbòògùn sọ̀rọ̀ jẹ́ ohun tó o bá wá rí ẹni tí ó lè mú òjò òun kọ́. tí n bá wá rẹ́ni mójú ọ̀hún èyí ń òjò kéékèèké tí ń fọ̀n ṣùgbọ́n tí òjò èmi bá rọ̀ tára ń sọ tí ì ń jà kò tí ì sí baba ńlá kó ẹni tó lè mú òjò èmi Àdìó ọmọ Ajíbòògùn sọ̀rọ̀ ẹni bá wá dán wò aṣọ rẹ̀ ó tutù
bẹ́ẹ̀ ni mo wí. òótọ́ ọ̀rọ̀ ló sọ, òdodo ọ̀rọ̀ ni. àmọ́ Àdìó ọmọ Ajíbóògùn sọ̀rọ̀ òsè orí jiyàn mọ́ jiyàn láfáwọ́dá. n tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti kábíyèsí sọ fún mi kí n gbọ́. o fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀? kò sí wàhálà inú kó lọ kó padà àbí kó dúró dìgbà tí ọ̀rọ̀ bá máa tó sọ fúnra ẹ̀. bẹ́ẹ̀ ni mo wí. ẹ̀yin ò pé káyé o ẹ̀yin ò pé kí ọ̀run. wọ́n ní ká ṣọpẹ́ ká ṣọpẹ́ ká ṣọpẹ́ wọ́n ní kó mẹ́kú ṣọpẹ́ ọmọ ẹkú pé olóhùn ò ní ṣọpẹ́ wọ́n tún ní ká ṣọpẹ́ ká ṣọpẹ́ ká ṣọpẹ́ wọ́n ní kó mẹ́jẹ náà ṣọpẹ́ ọmọ ẹja kó olóhùn ò ní ṣọpẹ́ ẹ wò ó. èmi ò sọmọ ẹkú o bẹ́ẹ̀ ni wọn ò sọmọ ẹja mo dúpẹ́ lọ́wọ́ yín mo ṣọpẹ́ lọ́wọ́ yín o. ẹ̀yin gbọ́dúmọ̀lẹ̀ mo dúpẹ́ o gbogbo ẹ̀yin ò sálẹ̀ bàbá mi ẹ ṣeun tẹ́ ẹ tì mí lẹ́yìn tẹ́ ẹ jẹ́ kójó tì mí. gbogbo ọ̀nà ṣọlọ́gun ni wọ́n yìí ni àbólóògùn tó o fi lóògùn tó o lè jagun ṣájagun ta ni ká pè ọ́ ní abálápàtà ṣádìtì ni ó ní àbò fọ́jú gbọ́nà ká tiẹ̀ wá sọ wípé o fọ́jú àbí odití ṣebí wọ́n ní nítorí afọ́jú lòjò ṣe ń kù nítorí adití lòjò ṣe ń ṣù ṣé ọ̀pọ̀ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí tí Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ ẹ̀ di ẹrù jẹjẹ mọ́ wa lọ́rùn tí ń pa kúnkúrú pa gúngùn tí ń dàlú ìlú mọ́ mi lórí wàá rí nǹkan kan ṣe sí. kábíyèsí mo gbọ́ ni mi ò dáhùn. bẹ́ẹ̀ ni kábíyèsí èèyàn tó bá rí ìjà ẹkùn rí ògbólógbò ọdẹ kan ò ní bá wọn ṣọdẹ ẹkùn ní jù láéláé. àṣẹ ọ̀rọ̀ Ajíbóògùn sọ̀rọ̀ ò tí ì pa nǹkan kan ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. bẹ́ẹ̀ ni níjọ́ kìíní àná tí mo wá bá yín tí mo ṣàlàyé ọ̀rọ̀ ọmọ yín fún yín ṣé bó ní ohun tẹ́ ẹ sọ ó wá yàtọ̀ ní ìsìn ẹ wá ń pè mí pé ṣájagun tà ní mí ní àbínú ẹ wo èmi gbòǹgbò ọ̀nà tí òrójú ẹni tí ń tògbé èṣù tó bá pé ni lèèyàn ń dá ohun tó bá sì pé ni sí lèèyàn ń dá sí. gbòǹgbò ọ̀nà jókòó wo gbòǹgbò ọ̀nà má bínú mo ti wá pè ọ́ sí báyìí bó la ṣe wá ṣe tá a fi ṣẹ́gun Àdìó Ajíbóògùn sọ̀rọ̀. kábíyèsí nígbà tí ẹ ti wá pè mí sí báyìí kí erin tó jọba ní kìnìún tí ń jọba ẹranko nínú igbó àtẹrin àtẹfọ̀n kí wọ́n tó dóko lọ̀kẹ́rẹ́ tí ń jọba ẹranko lórí igi bọ́mọdé bá ti fojú kan mú ìyá ẹ̀ ó ti di múmu ni. kábíyèsí ẹ fún mi ní ọjọ́ péréte ó borí Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ ó ń gbé dáàfin. ikú ni ìṣàrò ọba dẹrù nìkan á ṣerò. ọ̀nà àbìdí pirimu lọ́nà kò náà ní ẹni tó gbé gbogbo ọ̀nà ọkùnrin ogun jẹ́ ìrànà tèmi tọ̀ jẹ́ tèmi ṣe gbogbo ọ̀nà ó. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o ojú ẹkùn iná irú ẹkùn oòrùn ó bá ní lálejò kọ́ni lómi.
àṣẹlà. àwọn ní ṣàtọ́kùn ẹnu. èrìgì ní ṣàtọ́kùn ẹyin. ẹnu ní ṣàtọ́kùn àgbọ̀n tó fi ń dún họ́hùn họ́hùn. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀. Àdìó, àkókò ti tó báyìí láti lọ jẹ ìlú ayédọgbọ́nrún. ẹyẹlẹyẹ. ó yá gbà. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o ojú ẹkùn iná ìrù ẹkùn oòrùn òbánilálejò kọ́ni lóminú òbánilálejò fúnni níwọ̀jẹ òbánilálejò ránni sóde ọ̀run Àdìó mọ́ wà wálé o. gbogbo èyí tá a fún ẹ jẹ. yóò bọ̀ ọ́ lára mu. àtẹ tó jẹ àtẹ tó mu yóò bọ̀ ọ́ lára mu. ò ní ṣìṣe ò ní ṣílẹ̀tẹ̀ ọ́ lọ́ọ̀rẹ́ ọ́ bọ̀ọ̀rẹ́ ọ́ ṣẹ́gun ọ́ ṣẹ́tẹ̀. ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan Àdìó dìde kó béwé sọ̀rọ̀ kó jẹ́ Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o. eléégún pé egúngún egúngún mọ̀ jẹ́ o olóró kòrò olókòdé oníṣàngó pé ṣàngó iná bálálá. bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ á sì mọ̀. ọkùnrin wàwà owó. ẹ ǹlẹ́ o nígbà kí yín bẹ́ẹ̀ dáhùn tẹ́ẹ̀sì kọ̀tẹ́yìn náà kíyàn. ẹ wá yà lọ́nà kẹ́ ẹ jẹ́ ń kọjá báyìí. ń gbòòrò àtún agbẹ̀rẹ̀ tí wọ́n ń dàbò ọ̀nà ní òlu báyìí. etí yín di ni. ẹ ń dé kẹ́kú ọlọ́rọ̀ fún wa. ẹ̀gbọ́n sára ilé ni wọ́n àbẹ̀rẹ̀ oko. ẹ wá kú ọlọ́nà. ẹ jẹ́ jìnnìjìnnìbó ẹ jẹ́ jìnnìjìnnìbó bára wá sórí gbó àjẹ́ jìnnìjìnnìbó àlẹ́ ẹ jẹ́ jìnnìjìnnìbó. Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ o ojú ẹkùn iná ìrù. ẹ̀yin ò pẹ́ ká yóò. ẹ̀yin ò pẹ́ ká o. èṣù ní sọ́lọ́gì ní ìrètí nílùú ẹ̀kún orí ibu ni fájà rẹ tí ó bá kòkò tèmi Àdìó Ajíbóògùn sọ̀rọ̀ jẹun náà gbádá lémi tí mo jí tí mo ta kó owó wáyé mo dé òjẹ̀yẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀ mo wá ṣe lákàlàkà tí ń gbà akọni pẹ́pẹ́pẹ́ ṣubú kàdá fọ́ láyé gbàngbọ́lá ọmọ ẹ̀ fún tádé ìsákọ́lẹ̀ mo wá gbà lọ́wọ́ rẹ̀. ó gbà lórí inú rẹ̀ mi wá. èmi lọ tún kábíyèsí àjọsọ bẹ́ẹ̀. èmi gangan l'Àdìó Ajíbóògùn sọ̀rọ̀. bí mo sì ṣe máa gbà lọ́wọ́ àwọn olóyè bíi tiẹ̀ náà tó kù nù. ń gbèrè fún ọ. ọ̀yá ìwọ ẹrù tí ń bẹ lórí rẹ gbélé bàbá rẹ lórí. bàbá mi ò sí bẹ́ẹ̀. yóò gbé. ẹ̀yin ò pẹ́ ká yóò. ẹ̀yin ò pẹ́ ká ọ̀run o. bàbá yìí jàre ẹ̀rín ilé jàre. ìgbà ló jẹ lójú ọlọ ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan Àdìó dìde kó béwé sọ̀rọ̀ kó jẹ́ Àdìó.
Àdìó Àjíbóògùn sọ̀rọ̀. Àdìó Àjíbóògùn sọ̀rọ̀. ẹ̀yin olóyè ọ̀tún wọ́n ní mo kó àmọ́ alápẹ̀rẹ̀ bólóyè ọ̀tún ò bá tiẹ̀ pè pàdé mi bó yẹ kó jẹ́ láàfin lọ́dọ̀ kábíyèsí lọ́hùn èmi ló adé tó fi jẹ́ ní gbàgede rẹ ní àyìn ló ní a máa wá bá ọ. olóyè òsì gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ kó má wàá jẹ́ pé kábíyèsí ọ̀wá rò pé àwọn olóyè á pè pàdé. tá a sì mọ ẹni tí ń ṣe alámí fún kábíyèsí láàrin ìlú. olúwa rẹ̀ wà lọ́tẹ̀. ọtún oyè. ó mọ̀ sí o ẹ lójú inú rárá à ń jà fún ọjà níta níjà lẹ́ǹkùlé òun atẹ́gùn tó jà tó káṣọ lórí ikọ̀ ẹni tó wọ́n ti ẹ̀ sọ́run kan mọ́sàfíà. tún bí ti báwo. ṣe rí inú kan gẹ́gẹ́ bí olóyè làwa fi ń bá kábíyèsí lò. ṣáwo. kábíyèsí tún ti ń ṣe nǹkan míì fún wa o. èèmọ̀ ló ń gbé kókó òdì bá a bá tètè mójútó kókó òdì yóò dégbò lọ́la. ẹ wò mí bí n bá ní omi ń jóná ẹni rèé kérú ẹ̀ wá. bí ṣàdédé ni mo lọ kó ẹ̀gàn lánàá èmi àtàwọn ọmọ ẹ tẹ̀lé mi ó káyè wo ká wa ẹ̀gẹ́ díẹ̀ o iṣu o àti àgbàdo tá a jẹ nínú ilé tá a sì ti fi ránṣẹ́ sí àwọn tìdálẹ̀ àbí. pẹ̀kí ni mo pàdé Àdìó ọmọ Àjíbóògùn sọ̀rọ̀ ló ní pẹ́pẹ́ sí o kábíyèsí ti pa òun láṣẹ o kóun máa wá sọ́dọ̀ wa nìkankan gẹ́gẹ́ bí olóyè o máa wá gba ìṣàkọọ́lẹ̀. Àdìó èwo Àjíbóògùn sọ̀rọ̀ ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ àwọn olóyè. ọwọ́ ní ọ̀dọ̀ tèmi ọ̀tún làwọn ti bẹ̀rẹ̀ o. kábíyèsí ọ̀dọ̀ wa yẹn. èyí tó wá burú jù ń bẹ ẹ mọ̀ ìyá tó ń lé ìyàgbẹ́ bẹ́ẹ̀ bá yàgbẹ́ tán ìdí tó jókòó jẹ́jẹ́ tí ẹ̀ lọ́ọ̀bì kan á tún ní kéèyàn rè mọ́wọ́ kó tó wá fi ṣàwọn. Àdìó mọ̀ pa mí láṣẹ lánàá lóní tìpátìkúùkù èmi gẹ́gẹ́ bí ọ̀tún o kí n fi orí mi ru ẹrù oko táwọn rù ú bọ̀ o ká mọ̀ gbé ìsólé òun. kódà Àdìó ò gbà kí n gbé káwọn ọmọ gbé èmi fúnra mi ló ní gbé mo ti gbé tẹ̀lé tí mo gbé délé. ṣé kò mọ̀ pọ́ tó ni. ẹgbẹ́ ìlọlé Àdìó àbílẹ̀ tí. ilé ẹ̀ kódà kò tó àwọn ọmọ mi ó rù. mo mọ̀ gbé ojú náà lè wùrà kúrú. àmọ́ ẹ lóore ọ̀fẹ́ láti mú gbà o ní tí mo wí yìí o ìrì ó kà á. ẹ wò mí níbo ilé tèmi kọ́. ókè tọ́gbẹ́lẹ̀ ọ̀tọ́lọ́tọ́ bi ọ̀fẹ́ ọ̀ṣẹ́ ọ̀fẹ́ wẹ̀ wọ́n fún mi wọ́n bù sí lára wọ́n wẹ̀ dànù kó iná ẹ̀jẹ̀ burúkú ó ti ṣe káàkiri ó ń kólé alára ó ń kólé àjẹrò ilé ẹ̀lẹ́gùn ilé àga olóko kó wá ọ̀dẹ̀ tèmi èmi ògùn kiri burúkú àjẹyìn jagajaga ogun rè gbogbo inú mi ìjàpá ẹ̀yìn mi rí gbágungbàgun kẹ́ẹ̀ lè mọ̀ pé ogun wà lẹ̀ Àdìó Àjíbóògùn sọ̀rọ̀ ìbá lára o ìbá jòrò ọ̀rọ̀gùn lè ga Àdìó Àjíbóògùn sọ̀rọ̀ o ò ṣe dáhùn kó lè dáhùn ó tẹ̀ fún yẹ́ bí ẹgbẹ̀rún báyìí Àdìó ìwọ tẹ́ pé kí mo ṣe wà gbogbo ẹ̀rọ mi kìkì ogun. ó ti tó jáde bẹ́ẹ̀ yóò kù. ẹ mò ń jáyé. jọ́nà kí nìkan tó ń gbénu ẹ̀ gan-an náà. ó ṣàlò ń gbénu mi ó ṣàbúrúkú àti kí ni bàbá mi tó mi wòrowòro ó ti gbé mi o ó ti dún wòrowòro ń dún wòrowòro bí mo ṣe wà yìí tí bá ní pé oòrùn máa ràn oòrùn á ràn tí bá ní kójò máa ràn òjò tí bá ní àárá o kó sọ àrà máa sọ pàpàpàpàpà mo ti gbé mi o ó ṣàlò ń gbénu mi. níwọ̀ ìwọ wá ń pẹ́rí Àdìó Àjíbóògùn sọ̀rọ̀ ìwọ wá ń pẹ́rí ẹ̀ níbi. òye yìí
ṣẹ́rẹ́ ìyàwó mi ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ ẹ̀rẹ̀ tẹ́ gbé ìsílẹ̀ èmi kí mo gbé ìsílẹ̀ ẹ̀ mọ̀ mí dáadáa ẹ kọ̀ rí mi ní o lóòótọ́ mo dàbí ilẹ̀kùn. baálé mi òye dààmú ààrẹ òkò bó ti ń jẹ súná tí inú ẹ̀ ń dùn ẹ̀ já bí kí ni yóò fi san. èmi lè mo fà á ṣé nígbà míì tí wọ́n fẹ́ gorí inú ìyẹ̀wù máa gbéra mi sẹ́gbẹ̀ẹ́ báyìí tí wọ́n á gorí tán máa tó bá ìtùbọ̀ náà ara mi tán èmi tó bá rí lójú tẹ́ bá mọ̀ bí tó bá wà ẹ lọ kókó ajá mi lólè nulẹ̀. ẹ̀yin ò pẹ́ ká yé o ẹ̀yin ò pẹ́ ká ọ̀run lógo ọ̀fẹ́ o. Àdìó Ajíbógun sọ̀rọ̀ o ojú ẹ̀rù iná gbogbo ẹrù ṣe bá bá mẹ ẹ fún bọ́tà ta lórí kọ́ọ̀tì. ẹ tilẹ̀kùn ṣé wọ́n ní kẹ́ tilẹ̀kùn ṣé ẹ má gẹ̀rẹ́ àgbòdo dání ẹ lọ tilẹ̀kùn. Àdìó ó máa wálé o. ẹ yá wa ẹ jẹ má bínú ẹ ti ṣètò ó sì ku owó ẹ ti gbòó. ọ̀tọ̀ Àjàyí kò gbọdọ̀ jẹ́ kẹ́lẹ́. Àjàyí kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni. bọ́lẹ̀ mi. Àjàyí kò gbọdọ̀ jẹ́ kéwé. Adélájà alásọkọjẹ ni ẹ. Baálé mi àṣé o lè rí Àdìó Ajíbógun sọ̀rọ̀ wọn wá ló bí omi inú àmọ̀. Àdìó Ajíbógun. ó kójú àpò àbí. ṣé o wá bí ni. kò wá. aya mi ìwọ nílà ká ìjọ. ẹ má má dá lóhùn ìwọ lè rí Àdìó Ajíbógun sọ̀rọ̀ wọn wá sá pẹ̀lú gbogbo Àdìó Ajíbógun sọ̀rọ̀ ó máa kú ni ó máa tẹ̀ ni ayé rẹ̀ rèé. èmi bẹ́ẹ̀ yóò kú. ó tún lórí tó rú pa bẹ́ẹ̀ yóò kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò bẹ́ẹ̀ sọ̀rọ̀. dáàdi ó bá ti fọ́ lẹ́sẹ̀. bó o ṣe wà pàdé mi lọ tọrọ lé ní òde làákàyè kọ̀ọ̀kan. lórí tó wá ṣe yó. ọfà ni ọfà yóò ní bà wá. Àdìó lórí tó ṣe ogun yóò kú lóògùn ọ̀fẹ́ o. mo jáyé gbàdọ́wọ̀ fún yín o. bẹ́ẹ̀ yóò kú lóògùn ọ̀fẹ́ o. bẹ́ẹ̀ yóò kú sórí gbogbo ìlérí ló tẹ̀ mí lé kémi ṣe fùrùkọ́kọ́ kéṣe gbogbo o máa la bá Àdìó Ajíbógun sọ̀rọ̀ o máa béèrè síkú èyí kágbé wálé sórí kéjẹ́kù lórí gan-an lọ́bẹ̀ káwá rọwọ́. máa wà rọwọ́ kékeré ẹkùn máa wà rọwọ́ sórí Àdìó Ajíbógun sọ̀rọ̀ Àdìó Ajíbógun sọ̀rọ̀ ó ti ṣe ètò wá ṣe lọ́dọ̀ tèmi ó ṣe àṣebó ẹ fọkàn balẹ̀ o jíjẹ nílẹ̀ ìtìlá ó ní tẹ́ ìsàsórí ẹ̀yin kò mọ̀ ara dúró kiri. ṣé bó o gbọ́rọ̀ lùsàbíà gbogbo àkàlà rè dáadáa àárò lè wá bá mi ṣe o ìwà tẹ̀ wá bí ikò nìkẹ́ wá gbowó àárò àfẹ́lẹ́ bá Àdìó Ajíbógun sọ̀rọ̀ máa mú síkún báyìí ìgbà tí lùsàbíà gbogbo àkàlà tó ṣẹ́gun tán lẹ́gbàá á pé báyìí sí wọn á pé bá a wà wọ́n jẹ́ fi lùsàbíà gbogbo àkàlà fún ìṣàdúrà fihàn ó jẹ́ rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ yóò ṣe orílẹ̀ tèmi gbé dání èyí tí mo mú lọ́wọ́ ẹ̀ bíi kéèyàn rí aáyán àbí èèrà kéèyàn wà lọ yọ̀bọ̀n tí òun lórí fèmí láàrin èmi àti Àdìó Ajíbógun sọ̀rọ̀ tí mi ò bá tẹ̀ gbọ́mọ̀ dání agbára ń bẹ ogun tí mo bá mú máa já òun ẹ ṣe yẹlé a kò ní jẹ́ òrò a máa bẹ̀rù ẹ̀dẹ̀ báyìí ní ìnàrú yá. àwọn ìyàwó bẹ́ẹ̀ yóò kú ogun mayọ̀dà o ogun gba àtọ́dé ogun mayọ̀dà o. yálé mi ibo ni baálé wa tó rí lọ. kò yé mi náà ṣé o mọ̀ pé inú lílé mi àti ẹjọ́ wà. baálé wa o gbọ́dọ̀dà. bẹ́ẹ̀ yóò kú. mò ń jáyé. ibo lẹ tún wá rí lọ báyìí o. ṣé ẹ mọ ohun tí máa sọ fún yín ẹ̀yin méjèèjì ẹ má fọwọ́ kàn mí lára o ẹ má fọwọ́ kàṣọ mi o
bẹ́ẹ̀ bá fọwọ́ kàn ẹ̀jẹ̀ yìí máa gbẹ lóru torí àwọn alágbára obìnrin ló fi mú wọn náà lè fobìnrin mímu. bẹ́ẹ̀ yóò kó lóòótọ́. mò ń jáyé ṣé a rí Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ owó ọ̀dẹ̀ tọ̀dọ̀ tèmi ó wá ṣe bí ọkùnrin èmi náà mo wá fẹ́ lọ́dọ̀ ẹ̀ báyìí mo ń lọ bá Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ mo ń lọ bá jà ìṣẹ́jú pélé ń já báyìí bẹ́ńbélé tí ó pẹ́ máa gbóyè bàbá yín lé ẹ wá mú àtàrí àjà máa mú léyìn lọ́wọ́ àtàrí àjà ẹ fi jó kọ́hún blanla ẹ jó tán máa bẹ bú léyìn lọ́wọ́ ẹ lẹ́bu orí ẹ̀ lẹ́ máa fi lẹ́bu tí bẹ́ẹ̀ borí Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ wá inú ilé bẹ́ẹ̀ bá pẹran fún mi kò ní jẹ́ bẹ́ẹ̀ bá ṣẹyán kò ní jẹ́ ogún màyọ̀dà o ẹ̀yin ogún pa àpàdé ogún màyọ̀dà o. bẹ́ẹ̀ yóò kú ẹni ẹ fẹ́ lọ gé orí Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ wá sínú ilé. mo ti kéde. ó dáa bàálù ẹ̀ tó lóun yóò dòdò ojú gbogbo wa ni ó ṣe ṣe rí ojú ogun yẹn àjọ máa lọ jà ni. ó parí ìyàwó dáadáa ni wọ́n tiẹ̀. aya rere. àti ìyàwó mọ́tò pé ìyàwó dáadáa ni. ọlọ́mọ kan tó ń tọ rẹ̀ ni tó ń sọ fún ọmọ ẹ̀ ń jà tó tún bèrè pé wo nínú mi. ó dà. àjọ máa lọ jagun yẹn. wàá gbọ́ ó ní ẹlọ́mọ kan tọmọ rẹ̀ ń jà tó bèrè pé wo nínú wọn ṣebí kan ló bí ojú ayé yín báyìí ì má ṣe gbé orí. sẹ́wọ̀n ló máa sí ọ́ sẹ́wọ̀n ló máa sí ọ́ tọ́mùtọ́ kájọ bẹ̀ wọ́n kúrò nígbà yìí. ẹ̀fù kò ní mú wa. ogún màyọ̀dà ogún pa àpàdé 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 ogún màyọ̀dà ogún pa àpàdé. Ajíbòògùn sọ̀rọ̀ inú mi dùn o fẹ́ ṣọmọkùnrin díẹ̀ o wá pàdé mi lọ́nà ọ̀dọ̀ rẹ̀ mú lọ. inú mi wá dùn mo nífẹ̀ẹ́ sí i o wá pàdé mi lẹ́bọ̀ ọ̀nà o fẹ́ kí n pẹ́ mọ́lé. bẹ́ẹ̀ yóò kó ogun agbẹ̀yìn ogun adọ́nà fún yín o. Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ wá gbọ́ ọ̀rọ̀ bá mi àwọn ìyá mi àwọn tó náà yé wọ́n ní bójú báyìí tó bá fojú kan ojú ọjọ́ ìlẹ̀ wo ojú ń bàjẹ́ ẹ̀wọ̀n rẹ̀ bàjẹ́ lé ní yìí o. àṣẹ. ẹ̀wọ̀n rẹ̀ bàjẹ́ lé ní yìí. àṣẹ. bẹ́ẹ̀ yóò kú sórí ẹni làbá mi bájà ènìyàn mi sọmọdà sọmọ Àdìó ká jí mú gírí lẹ́yìn ká òkú máa mú lọ́lẹ̀. ẹ̀fọ́kọ̀ balẹ̀ lẹ́ẹ̀ni Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ máa gbé rẹ̀ dání báyìí. iṣẹ́ ògúnrẹ́ ilẹ̀ o ilẹ̀ ògúnrẹ́ ká yẹ̀ sí mọ́lẹ̀ o onílé kọ́gun ogun o lórí Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ ni o kò yìn kó má pààyàn ìbọn ọwọ́ mi odidi ìlú ó ń tù ìwọ Àdìó. bẹ́ẹ̀ yóò kú sórí bá a bá yìnbọn bó o bẹ dún à ń tọkì la. a ti kila. ọ̀ya tọkì. bẹ́ẹ̀ yóò kú ìwọ làwọn gbọ́kànlé súnmọ́ kan mú ká mú pọ̀lọ́ ká mú délé. lóòótọ́ àwọn ló fi yé gbìn ìwọ Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ ó dá o máa ní bọ̀ kí n mú ẹ ṣekún torí máa bí orí ẹ̀ dànù lẹ́ni àtàrí àjà kọ́hún bíláńlà màá wá jò papọ̀ màá fi sáré ó yá má bọ̀. Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ ọ̀gẹ́rẹ́rẹ́ máa bọ̀ kí fọwọ́ yẹ ọ̀gẹ́rẹ́rẹ́ Àdìó Ajíbòògùn sọ̀rọ̀ máa bọ̀ ọ̀gẹ́rẹ́rẹ́ kí fọwọ́ yẹ ẹ farabalẹ̀ tí ó sì máa bọ̀ kí fọwọ́ yẹ o ti ń bọ̀ máa mú ṣubú lẹ́sẹ̀ máa mú ìkànnì ọmọ nílẹ̀ ń wò ta ló wá dájà sílẹ̀ ọba ta ló dárúgúdù sílẹ̀ ọba ta ló ń dàlúrú gangan ọba àní ta ló pàdánù ọba ọba bó ti tọ́ ò sí mọ́ bó ti gbà ń ṣàárẹ̀ bó ti wù ó rí ní gbogbo ayé wá bó ti wù ó rí ó lè pani lẹ́kún bó ti wù ó rí ọlọ́run ò lọ́wọ́ sí ènìyàn.
ṣayé ẹni ayé kan ẹ ṣayé rẹ o ẹni ayé kan ẹ ṣayé rẹ ẹ̀dá gbogbo ẹ ṣayé rẹ o ẹni ayé kan ẹ ṣayé rẹ Àdìó Àjíbógun sọ̀rọ̀ oko àkóyọ. ṣọ́ṣọ́ lobìnrin ẹ má gbà lójú obìnrin ò gbọ́ obìnrin ò kéré obìnrin jókòó ọpọ́n inú ẹ dìde. ẹ bẹ̀rù obìnrin ọmọdé ẹ bẹ̀rù obìnrin obìnrin ẹ bẹ̀rù obìnrin ọmọdé ẹ bẹ̀rù obìnrin ìyá lóbìnrin o. Àdìó Àjíbógun sọ̀rọ̀ Àdìó Àjíbógun sọ̀rọ̀ Àdìó Àjíbógun sọ̀rọ̀ Olúṣọlá Blessing ló gbé jáde. ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan oògùn tí ò jẹ́ o ewé ẹ̀ ló kù kan Àdìó dìde kó béwé sọ̀rọ̀ kó jẹ́ Àdìó Àjíbógun sọ̀rọ̀ Àdìó Àjíbógun sọ̀rọ̀ o. eléégún pé egúngún egúngún mọ̀ jẹ́ o olóròkòrò òrógbòde oníṣàngó pé ṣàngó iná bálálá iná gorí ilé fẹjú o ọkùnrin wàwà wówó Àdìó Àjíbógun sọ̀rọ̀ ojúmọ́ ti mọ́ o ojúmọ́ kan òkun kan lẹ́gbẹ̀ẹ́ èjúre Àdìó kìkíwọ́ kìkì jìgbìnì kìkíwọ́ kìkì jìgbìnì Àdìó ògúnyà òrògùn àbó òrògùn òrògùn kó kólé onílé òjò nílé lógún òpó nílé lẹ́kún ọ̀bánilálejò dánilẹ́kún pa. ewé kan ló pè ìgbà ló jẹ lójú ọlọ ewé kan ló pè ìgbà ló jẹ.